aku de dasko yi o gbogbo en le fe wa ka kiri agbala aye pata oju te fi wo wa oni fo be eti te fi n gbo wa oni di o la shade mari awa la o ma wa eyin na la o ma ba to leni oro osilu la fe gbe ye o leni o osilu ilu eko bawo lo se nlo si awon nkan ta fe to bo leni re te ba gbagbe lati bi ose melo kan o fe to bi ose meji bayi si arakunrin kan jade to pera re ni Gbadebo Chinedu o jade ninu egbe Labour Party lati dupo gomina nigba tarakunrin yi jade kayefi lo je fun gbogbo wa pata ipe nibo lokunrin yi wa lati jo yi ti gbogbo awa ti aje ara ilu Eko ta fi mo o se wa je pe nigba ti bokun ose meji lo se nfoju han sugbon leni arakunrin Gbadebo yi Chinedu Gbadebo o ma lo sile oba o lo si afin oba wa iyen ni iga oba palace oba oba Akiolu o lo sabewo si oba Akiolu lati firan han gege bi omo bobi ilu Eko lati firan han gege bi eni ti o jade dupo gomina ninu egbe Labour Party gbo nigba to debe ohun to sere re o nigba to ko alaye to se fun oba Iluwanu Akiolu ipe to baba akeyin o akeyin teso teso akeyin tologun tologun ibi ni won pe Gbadebo o Chinedu ti mo jade lati dupo gomina ninu egbe Labour Party ipinle Eko kabiyesi wa da lohun wi pe e kaabo e ma wo le o e joko e mu mi nibo le wa wa lati jo yi o se wa je pe nigba ti bo gomina to kun jo meji pere le se ran ti po ye ke wa si iga oba nibo le wa lati jo yi o kabiyesi bi Gbadebo be iyen Chinedu omo Ibo to fe je gomina le wa lori ilu Eko Chinedu o rori kankan so o atawon to tele tubo won to ya lenu nbe ni wipe opolopo awon oniroyin ni won ti ma nfi oro wa Chinedu lenu wo eyi to si tubo si pe Chinedu ko le so ede Yoruba fun yaranti lenu o si fe je gomina nile Yoruba o fe je gomina nilu Eko e ri pe yo lagbara pupo nibi temi te ronu lo ni wipe to ba fe ba won iya loja soro se broki na ni o so aboyibo na ni o ni o ba won fi so abi o sa lo mo Yoruba lohun e ma ja foro gun oba Akiolu ni Gbadebo ma lo o atawon eyan to wa ko lo fokan bale pe sanwo olu lo ma wole
kabiyesi o fi oro san abe won awon so fun Gbadebo Chinedu kabiyesi je ko yi won pe ibi ti na Yoruba ba nlo la wa nlo Sanwo-Olu ohun lati mo lojo to ti pe o ohun na la si dibo wa fun e se pe eyan kan to wa ni iboku jo meji pere a le dibo furu enu be o ko ma wule dare la mu Sanwo-Olu la n ba lo ele ka jo bira wa lere eyan to fa jade dupo gomina ni osun meta seyin amo osun meji seyin ko seni to da mo o se wa je pe ngba ti bo kun ose kan ose meji la se wa ngbo pe Gbadebo Chinedu ohun lo jade lati dupo gomina ninu egbe Labour Party o lagbara pupo o lagbara pupo o si fe wole nilu Eko abi e mo tun mo ilu Eko ni gbogbo oro aje Nigeria ilu Eko lo wa eji tutun so gbogbo oro aje Nigeria ilu Eko lo wa gbogbo en to ba ni leje awon leje lanla ni mu nso o ti o ba ti ni nilu Eko nti lo da be ni pe ko ti ni leje eyin o sakiyesi ni nigba ti Dangote gan fura re ti o da refinery sile o wo pe ilu Eko lo ye nigba to mo won to nse de iru ilu to wa to bayi e kaka gbele omo kan lowo iyen ta komo laarin ose kan sese meji seyin ka de wo pe ohun ni ko wa je gomina le wa lori eleyi o le sese o eleyi o le sese omo Eko ni gba omo Yoruba kan ni gba kiru esele e so fun Chinedu o ti o ba jade ti o dupo ko gba Anambra lo o se ni to ba du Anambra o ko gba be lo aye o gba nibe sugbon ile Yoruba yi ti mu to jo leni kan na ni eni to jade to dupo to fe dupo iyen po gomina ninu egbe PDP na soro ohun na soro soke leni Dr. Abdulaziz Olajide tamo si Jandor ohun na soro to po nipa Chinedu ore Chinedu ta nwo yi oni opolopo ni ofurasi ni Chinedu o wa lara awon ti won balu Eko je eyan ewu aworan ti mo fi han yin Chinedu re o nigba ensas ara won ti won dana sun lu Eko won ba BRT je won ba gbogbo nkan lu Eko je te ba gbagbe eje ran yin leti o se mo pe isele yi na o wa fe ti kabiyesi wa oba Akiolu nilu Eko tawon omo jagba ti won wo afin oba awon Chinedu lo sise o e wa wo leni Chinedu wa nri oba gege bi eni pe awon gboro dodo oba ka won gba yan da leni ta ba tin se gbogbo nkan laye e ja ma ronu jile se Chinedu o mo wi pe ohun le pada jade nilu Eko lati dupo gomina to ba mo ni ko ni seru e
oba te ti je ka won mo janduku kon bale eje kon ba fin eje ohun le nlora baba lati be lati wole sipo gomina e lo fokan bale o ko ni sese kini du le nwo yi nigba en sas ohun le nwo yi ara won ti won balu eko jere won lo ti fi si won dana sun bi aruti won fina si gbogbo nkan to da nilu eko won ti na bo won tun awon yutu wa je papa awon mo yoruba ensas awon ja fun ominira ni lai mo pe won ni hidden agenda ti won loto e ma jin ton yin o Jandor gan to je pe inu egbe PDP lo wa oni ton ba n soro ibo ilu Eko iyen epo gomina oni ru awon chinedu won yo to si eyin e fura ni e woju chinedu dada ni e woju e wo gugu photo re to ti ya e wo eyin ju e te ba je ni ti ma sakiyesi e mo ro eyan to je eyin lo wo e wo gugu awon pictures e to ti ya ke fura ke wo deeply e mo ro eyan ti chinedu je ta ba te ni dibo fun tonwe oluleko Jandor nko o si waye chinedu sonwo olu ni o ti ese ohun lo tin se ohun to dabo e je ko continue ise continuity ni se Eko odun merin akoko odun merin ekeji continuity la fe nilu Eko a fi awon ole ti won kan wa ko oro Eko tori owo Eko lo won loju ohun ni won fe jigbe lo ohun ti o ye opolopo awon odo wa re o won ro pe awon eyan won yin fe wa na won yibo won yin fe wa won o fe wa o won ti ri pe ilu Eko t'Olorun fi ke wa yi to fi ke awa Yoruba ilu nla ni won wa fe dagba mo wa lowo e ma je asun omo eni oni se di bebere ka wa file ke si di omo ru miran o se wo aja ijobi wo to ba npo mi fun gba koko e ma gbagbe lati subscribe ke si share gbogbo awon video won yi e ba wa ni kokon abo miran te fe ba wa so e ba te atejise na sesibi comment section gbogbo e patala o ka ni kokon ijiji e share dupe o awala o ma wa eyin e la o ma ba